ẹwà tó mi lọ́lá ó mọ̀mọ́ kú ọdún. Mọ̀mísí Rẹ̀mídé tí ń sọjọ́ bí lónìí, mo pé ó kú ọdún ó sì kú àṣeyẹ. Kì í fáyà dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde. Mọ̀mísí Akóredé tí ń sọjọ́ bí lónìí, mo ní kó gbó bí olúgbógbó tí ń gbó. Wà á gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì wà nípa ọ, ìwọ ò wá ní báhàn kú ní rèrè. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lẹ̀ ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Ẹ bá ń kádùn máradán o. Mọ̀mísí Rẹ̀mídé ni mò ń kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ o. Òní ní sọ́jọ́ bí rẹ̀ kò wá ní dọ́jọ́ ẹkún. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú ló mọ̀ báwọn ṣe. Ọ̀ọ́ni sọ́dún bànújẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Iṣẹ́ rẹ̀ wá ní lójúrò, wà á mọ̀ ríṣe ni àìsàn oníkan ọ. Ọlọ́hun ọba mi ò kó ní yí ọ lórí. Mọ̀lẹ́ arẹwà lóbìnrin, ọmọ tó ṣe rùmúrùmú. Adúmáradún arẹwà lóbìnrin, ọmọ kan bí 1 mílíọ̀n ẹgbàágbèjì lórí ọmọ ní í ṣe. Àìsàn wá nìkan ọ. Ọlọ́hun ọba mi ò kó ní jẹ́ òkánjú kú. Wà á dàgbà wà dògbò nílé ayé. Wà á bẹ́gbẹ́ pé o ò ní sunkún lórí ẹbí, bẹ́ẹ̀ ni ò ní sunkún lórí ara. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni, ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kó ní mọ̀ sáré rẹ. Wà á dàgbà wà dògbò nínú owó, nínú ọ̀la ńlá, nínú ìmọ̀ àti òye ni. Lọ́lá Ọlọ́hun ọba àjòlò àwa akéré oko délé. O ò ní parẹ́ ṣáájú, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ wálé. Láṣẹ Elédùmarè ọba. Ẹ bá mi pẹ́ wá tó mi lọ́lá, bóyá orí rẹ̀ á wù ó. Ẹ jẹ́ kí n kí á mọ́lẹ́wà obìnrin. Ọmọ kan bí 1 mílíọ̀n ẹgbàágbèjì olórí ọmọ ní í ṣe. Mẹ́bí wà ládùn máradán o. Àmọ́lẹ́wà arẹwà obìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu, ẹlẹ́yinjú ẹgẹ́ wọn ẹlẹ́sẹ̀ oge. Àhápọ́n bẹ́pọ̀ ìhàwó tún wò obìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí egbin ni mò ń pè. Ẹwà rẹ̀ ò ní ṣá, bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ ò ní tí. Láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀, kì í fáyà járe lé o. Ẹwà tó mi lọ́lá dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí mẹ́ẹ̀bẹ́ fọ́kẹ́ kó ní Jẹ̀bú, ìbáyín ní mẹ́gun ọ̀gbó rẹ̀ mọ́. Mẹ́bí wọ́n lọ máa fi jó Jẹ̀bú tí ń fọkọ rẹ̀ jápè náà. Bó bá wù Jẹ̀bú àwọn ẹni tí ẹni wù ní. Bó bá wù Jẹ̀bú àwọn ẹni tí ẹni wùnìwùnì. Bó bá wá wù Jẹ̀bú afẹ́ ní tí ẹ̀ tó kù ṣọdún Agẹmọ. Ǹlẹ́ ọmọ adún mádé, ọmọ adún mọ́ kò pẹ́ dìyẹ jẹ. Mẹ́bí wọ́n lọ máa ládìyẹ òkùnkù mọ̀gà. Ọmọ adìyẹ bá lókun, ó mélìí ara. Arohorokun bẹ́ẹ̀ ni arohoro adìyẹ. Ọmọ òsè ni ọ̀yọ̀yọ̀ ń yọ. Ọ̀yọ̀yọ̀ ń bá dákun mọ́yọ̀ mọ́. Ohun tí ń ṣe ni òkú lè pa nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Mẹ́bí wọ́n lọ́mọ asàlẹ̀ jẹjẹ. Ọmọ asàlẹ̀ jẹjẹ bí ẹni tí ó rọ̀kun rere. Bí ogún bí ọkọ ń bẹ́ ń lé, ọgbọ̀n alẹ́ ń bẹ́ ń ta. Mẹ́bí wọ́n lọ́mọ onígbò mámadé o. Bàbá yín ló nígbò máma wọ̀. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni ẹbọra. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni àtẹ̀mọ́lẹ̀. Mẹ́bí wọ́n lọ́mọ ẹ̀yìnkùlé lọ́tà wá, inú ilé la ṣe ní gbé. Ọmọ òde fìlàdé làákàyè, òǹgbò pẹ́ títí òbí lágbó. Àmọ́ làákàyè bàbá ńlá bàbá yóò màmá ní jẹ́gbó láyéláyé. Mẹ́bí wọ́n lọ́mọ alágẹmọ 16. Ǹlẹ́ ọmọ alágẹmọ mo kí ọ o. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé, kówó dọ́là ó tó gbóde. Ìjẹ̀bú ní náwó dọ́là kò yìnbó tó dé. Òyìnbó dé lówó ọ̀hún pọ̀ sí ni. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Kì í fáyà mọ́ lóòpọ̀ ọdún, ó sì kó àṣeyẹ ni. Ǹjẹ́ tán bá ní ta ní kọrin wíkẹ́ ọlá tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habíbọ́lá ìtara ìfẹ́, Àkànní Akéwì, àgbáyé lórúkọ tèmi.